Your Majesty, we thank you for this day, Daddy, accept our thanks, O Lord, in Jesus' name. We thank you for this anointing service, Daddy, accept our thanks, O Lord, in the name of Jesus. This is the hour that we have been waiting for. Daddy, speak to us, O Lord, in the name of Jesus. I pray for my Father in the Lord as he opened his mouth to speak, authority of ease that will meet the need of everybody. Daddy, bestow it upon him, O Lord, in the name of Jesus. That anointing that will break the yoke of stagnancy in our life, that will move our life forward, Daddy, bestow it upon him, O Lord, in Jesus' name. At the end of today's word, Daddy, I pray, that we'll go home victoriously in the name of Jesus. Amen. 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 By the grace of God, since we started this month, we have been obedient to the heavenly vision. That is, he said, this month we should take time to make sure we pray. O so fun wa pe ki a wa ye lati gbadura ninu osu yi. Even fast. Ki a tun gba iwe pelu. To consecrate. Ki a yara wa soto. Ourselves for him. Ki a yara wa soto fun oun nikan. And seek his face. Ki a si wa oju re. Concerning the situation we find ourselves, which we discover that is not pleasant enough. That if you can do that, he will surprise us. He will deliver us. He will set us free from every yoke of bondage. Especially in the area of stagnation, frustration, non-achievements, and whatever that is hindering our progress.
Oni ohun yo da wa ni de nipa igbe aye oju kan aini tesiwaju aini aseyori ati ohun ko ohun gan to ni tesiwaju wa lona. Because he make us to understand that it's not his way that we should be experiencing stagnancy. It's not his way that we should not move forward. It is his way of his people as his children that we should be making progress from time to time. That retrogression is not his way for us. Tori pe ki se fe Olorun pe ki a wa ni oju kan ka wa bi oju kan bi adagun omi ipinu Olorun ni pe ki a tesiwaju gege bi omo re ki a ma lo siwaju ki gbogbo dawo le ko ma lo siwaju ki se fe Olorun pe ka wa loju kan tabi ka ma rin ari seyin. Amen. Amen. And by the grace of God, nipa ori ofe Olorun, those that have obeying this heavenly vision, they have been coming forward to share the testimony concerning the great and mighty things God has been doing in their life as an individual, as a family, and so on and so forth. Gbogbo awon to ti gboran si irun yi ni won tin wa siwaju lati jeri so ohun ti Olorun ti se ninu aye won ninu ebi won ati lori gbogbo idawole won. Amen. Amen. And this morning, ni aro yi, by the grace of God, ni pori ofe Olorun, is a continuation. O je itesiwaju. And briefly, we want to speak on the topic spiritual warfare. Ni ni kukuru a fe so lori akori to so pe ija ti emi, spiritual warfare, ija ti emi, and according to the scripture, gege bi oro Olorun. Let's quickly open our Bible to the epistle of Paul to the Ephesians chapter 6, and I will read from verse 10. Ni kia kia o shi bibeli wa sinu we pe sori kefa a bere kika re lati ese kewa. And I read, Moka, finally my brethren, be strong in the Lord and in the power of his might. Put on the whole armor of God that you may be able to stand against the wiles of the devil. For we do not wrestle against flesh and blood, but against principalities, against powers, against the rulers of darkness of this age, against spiritual hosts of wickedness in the heavenly places. Therefore, take up the whole armor of God, that you may be able to withstand in the evil day, and having done all, to stand. Amen. Amen. Lakotun ara mi eje alagbara ninu Oluwa ati ninu agbara ipa re egbe gbogbo ihamoro Olorun wo ki eyin ko le koju ija si arekereke isu nitori pe ki se eje ati eranra ni awan ba jija kadi sugbon awon ijoye awon lola awon alase bi okunkun aye yi ati awon emi biguru ni oju orun nitori na egbe gbogbo ihamoro Olorun wo ki eyin ko le duro tiri ti ojo ibi nigba ti eyin ba si ti se ohun gbogbo tan ki e si duro. Amen. Amen. Because of time, nitori akoko wa, we will not be able to go further. Alemale katon. But at your own leisure, make sure you go through the whole passage, the whole chapter, that is from verse 1 to the end. Nigba ti abaraye ti abadele, eje ka ri pe gbogbo ori kefa lati ese kin de pari ki a waye lati ka. Don't forget the title of the subject we want to speak on briefly. E ma se gbagbe akori ti a fe soro le lori ni kukuru. Spiritual warfare. Ija ti emi. By the grace of God, ni pori ofe Olorun, I always emphasize us on some particular things. Mo ma tenumo awon kan. Among others, laarin awon kan wonyi, that experience is always the best teacher. Bi pe iriri o ni agba. And that this life, nu aye ti a wa yi, is a battlefield. Ojo ogun.
And this battle, ogun yi, whether you believe it or not, boya o gbagbo tabi o ko gbagbo, there is no neutral ground. Ko si bipe ke yan ko wa ni alafo tabi lagbede meji. It's not a battle you can afford to be neutral at this, to assume that you are free and there is nothing like a battle. Ki se ogun ti a le ro wi pe ona bayo wa tabi pe eyan lo di omira lati ma le ja rara. As a member of this assembly, gege bi omo ijo yi, you will remember I've been emphasizing on this particular subject. Isn't it? Pardon? God bless you. Amen. This morning, ni aro yi, I want to read a particular message of one of the great men of God to our hearing as a confirmation, so that you will not see this, I mean, this message or what I've been telling you as something that's saying out of ignorance or fanatism or whatever you may call it. Mo fe ka oro ti ranse Olorun agba kan ti o so mo fe ka fun wa ki a ma ro yi pe oro ti mo akori oro ti mo so yi o je nipa ti ara. Praise the Lord. Hallelujah. Because at times when I curse some people, igba mi wa ti je pe ti ma gba won mi niyanju, or deliver a particular message lori akori kan, some people come to me awon mi ato mi wa saying that, well, I don't believe in all these things. Bi ke mi o gbagbo nu gbogbo nkan ti e so yi, Claiming because of the orientation they have in the past, probably their denominational church or whatever their pastor or general overseer believes, and so on and so forth. They say, well, in our church, this is what we believe. This area, we don't believe it. And because of this, begin to give me excuses. And therefore, indirectly or directly, they are trying to either to correct me or to tell them that, well, since we are the ignorance of this thing, they don't believe that they can be affected. Say, okay, no problem. So there is no cause for arguments. I say, okay, no problem. Like some people telling me that we don't, in our church, we don't believe in deliverance. So as a child of God, I am born again, and this and this and that. There is no way, I don't believe saying that power of darkness, witches and wizards affecting my life. It's okay, no problem. Praise the Lord. Hallelujah. Àwọn mi wà tó yẹ pé nítorí ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ti gbà láti ọ̀dọ̀ àwọn olùṣọ́ àgùsọ wọn tàbí ìjọ tí wọ́n ń lọ, wọ́n sọ wípé àwọn ò gba nǹkan tí mò ń sọ gbọ́. Àwọn mi tilẹ̀ lè sọ wípé torí àwọn onírúurú ìjọ tí wọ́n ti lọ tàbí tí wọ́n ti yà káàkiri, ẹlòmíràn sọ wípé mi ò gbàgbọ́ nínú ìdáǹdè tàbí ìtúsílẹ̀, nítorí pé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run níwọ̀n ìgbà tí mo ti di àtúnbí, mi ò nílò irú nǹkan báyìí. Praise the Lord. Hallelujah. I will not say ìdánilẹ́kọ̀ọ́, that is àwọn denominational doctrine, àwọn ẹ̀kọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ti gbà. Ṣé mọ̀ pé ìjọ ti pọ̀ lóríṣiríṣi, ẹ̀kọ́ oríṣiríṣi ṣe kíni, ó ti kún òde. And therefore, nígbà tó bá sọ fún wọn pé mommy, daddy, or my brother, my sister, this, in fact, ẹ sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ wọn, yẹn foundation, àbí pé bóyá deliverance, àbí pé bóyá bákan, wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn pé in fact, anyway, nípa ọ̀rọ̀ òfin Ọlọ́run, ọmọ Ọlọ́run ni mí, mo born again. Kíní kan, èmi ò ní ìgbàgbọ́ ní gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn. Oríṣiríṣi. Praise the Lord. Hallelujah. It's like somebody say you do believe in the existence of the devil. Does it mean that devil does not exist? Ẹni tó sọ pé òun ò gbàgbọ́ pé èṣù wà láyé, eléyìí túmọ̀ sí pé ṣé èṣù kò wà láyé bí. Praise the Lord. Hallelujah. Afọ́jú tó sọ pé òun ò bìlífù pé òṣùpá wà, pé oòrùn òun gbàgbọ́ kó wà, torí mú kí ni
ton ba ti jade losan ohun se kini ohun fi le ra sugbo osuka te n so yen mi o gbagbo ko osuka ba se o tumo so osuka o si a black person that said you do not believe in the moon so bo se ri ni loruko jesu iye wa onira in Jesus name will not be reprobate mo ni iye wa onira o olori adua niyan. Let me read part of it briefly. Please be attentive. Ephesians 6:12 says, "We wrestle not against flesh and blood, but against principalities, against powers, against rulers of darkness of this world, against spiritual wickedness in high places." Nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ni àwa ń bá jìjà kadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ bíi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run. Amen. Amen. And I quote. Moka. The Bible makes us to understand that there is a wrestling match going on, and that we are not wrestling against just flesh and blood, but against four major entities, namely principalities, powers, the rulers of darkness of this world, and spiritual wickedness in high places. Gẹ́gẹ́ bí ibi tí wọ́n kà fún wa, ó sọ fún wa pé bíbélì sọ fún wa pé àwọn kì í ṣe rárá ni àwọn ń bá jìjà kadì, ṣùgbọ́n àwọn ẹni ọ̀tọ̀ ẹ̀dá ọ̀tọ̀ mẹ́rin ni à ń bá jìjà kadì, àwọn náà sì ni ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ bíi òkùnkùn ayé yìí àti ẹ̀mí búburú ojú ọ̀run. Amen. Amen. And I quote again. Mo tún kà lẹ́ẹ̀kan sí i. Life is full of battles, and there are many things about it also that we should understand. Yes, ma'am. Aye yi kun fun ijakadi nitori ide yi awon kan wa ti ti oye le gbodo ye wa. Efo ni pe gaga bi nkan ti mo so saju pe ile aye yi o kun fun kini battle. O kun fun ogun ile ogun ni. This word is full of battle. Ki tun a se ogun kekere bi ko se kini. Hard battle, ogunla. It's not a small battle, but hard one. Àwọn tó kàn ló mọ̀. Those people that this one, those people that know, they knew it. Praise the Lord. Hallelujah. Anyway, gẹ́gẹ́ bí èmi jọ́mọdé, ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà, ṣé ayé rọrùn láti gbé? As small as I am, sir, is it easy to live in this world? Hey, down. It is not easy. Praise the Lord. Hallelujah. Like some people. Gẹ́gẹ́ bí àwọn kan. When they come for prayer, nígbà tí wọ́n bá wá fún àdúrà, and counseling, sàbí fún ìgbaninímọ̀ràn, they say, well, sir, do go to church, do attend any church service at all. Where do fellowship at the first place? Bàbá rẹ̀ lọ́wọ́ pé n bo lẹ ti ń jọ́sìn, jẹ́ ń lọ sílé ìjọsìn rárá bí. I don't go to church. Àmì ò lọ sílé ìjọsìn rárá o. Why? Kí ni ìdí? I don't believe in going to church. Mi ò gbàgbọ́ nínú pé ká máa lọ sílé ìjọsìn rárá. Pastors used to embezzle money, so that's why I don't go to church. Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan ló lè máa lọ sílé ìjọsìn. Praise the Lord. Hallelujah. Shebi o wa justify abi o wa justify. Pardon? Can you justify such person? Then e should not let him be pe kini tori pe ko believe no church le lo o na se ade file a file abi ko ni file. Devil knowing that he did not believe going to the church, we left him alone. Loruko Jesu mo ni iye wa onira. Amen. Experience is always the best teacher. Ìrírí gẹ́gẹ́ bí mo ṣe bá ń sọ náà ni àgbà. Amen. Amen. Let's go further. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Some battles are easy to fight. Àwọn ogun kan wà tí wọ́n rọrùn láti jà. With perhaps one or two blows. Bóyá pẹ̀lú ẹ̀ṣẹ́ kan tàbí méjì. They are over. At the tea, with one or two blows, they are over. Pẹ̀lú ẹ̀ṣẹ́ kan tàbí méjì, ẹ bori. Some battles are
in the middle. Àwọn ogun kan wà tó yẹ pé ní agbede méjì ni wọ́n wà. After a little. Lẹ́yìn ìgbà tó bá ṣe díẹ̀. Later a little bit of fighting. Lẹ́yìn ìgbà tí o bá jà díẹ̀. You can get victory. O lè gba ìṣẹ́gun. But there are some battles. Ṣùgbọ́n àwọn ogun kan wà. That are hard. Tí wọ́n le. And the purpose of this message is to pick out those principles that make the battles of life hard. Èrèdí. And that you can know how to deal with them. Èrèdí tí a fi kọ ọ̀rọ̀ náà sílẹ̀ ni pé kí o lè mọ̀ wípé àwọn ogun kan wà tí wọ́n le pọ́nrún àti ọ̀nà àbáyọ bí o ṣe lè borí wọn. Amen. Amen. I believe you get the message. Mo nígbàgbọ́ pé ọ̀rọ̀ náà yé wa. As I used to say it. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Say experience always the best teacher. Ipe ìrírí ni àgbà. When we were at the Gowon Estate some years back. Bí ọdún mélòó sẹ́yìn nígbà tí a wà ní Gowon Estate. After the meeting. Lẹ́yìn ìgbà tí a bá parí ìpàdé tán. Somebody came to me. Ẹnìkan tọ̀ mí wá. He introduced himself. Ó ṣàlàyé ara rẹ̀ fún mi. He had to wait patiently, probably if I could remember exactly, maybe after everybody have left. Mo wá dé. Then he came to me, he started to narrate his story, and later on introduced himself. Well, as you see me, I'm a pastor and have a ministry. Then he started to explain to me what he has been passing through right from very tender age. And not only that, when after his divine call, what has been his experiences? And I marveled. Lẹ́yìn ìgbà tí a ti parí ìpàdé tán, ó jẹ́ kí gbogbo àwọn èèyàn kí wọ́n lọ sílé. Bẹ́ẹ̀ náà ni ó tọ̀ mí wá. Ó wá ṣàlàyé ara rẹ̀ fún mi wípé ìránṣẹ́ Ọlọ́run ni òun àti wípé láti àwọn ogun tí ó ti ń dojúkọ láti ìgbà tí ó ti wà ní èwe lẹ́yìn ìgbà tí ó gbaṣẹ́ ìránṣẹ́ tán àti àwọn ogun tí ó ti ń dojúkọ ẹnu wa yà mí. It was a long story. Ó jẹ́ ìtàn tí ó pọ̀. He said he has fasted, he has been praying and fasting for years. Ó ní fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ni òun ti ń gbàwẹ̀ tó ń sì ń gbàdúrà. And he somehow advanced in age. Ó sì ti wá ń dàgbà báyìí. Ó ti dàgbà díẹ̀. Ó ti dàgbà díẹ̀. Praise the Lord. Hallelujah. And among other things that I remember then. Lára àwọn nǹkan mìíràn tí mo tún rántí. He said after much prayer. Ó ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àdúrà. A lot of prayer. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àdúrà. A lot of wrestling. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìjàkadì. Fasting, vigils. Some people just come to him. Àwọn èèyàn kan kàn tọ́ wá. And started to fight him. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa bàjà. And they will almost kill him in that dream. Nígbà tí lójú àlá yìí, nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bàjà, wọ́n fẹ́ pa kan tó fi hàn dá ẹ̀. He said there was no power to resist them at all. Ó ní kò wá sí agbára tó lè dá wọn lọ́wọ́ tó lè ṣí wọn lọ́wọ́ ṣẹ́. When he explained to me. Nígbà tó ṣàlàyé fún mi. I marveled. Ẹnu yà mí. And I pity him. Mo wá àánú ẹ̀ ṣe mí. He said this has been on and on like that for decades. Ó ní fún ọ̀pọ̀lọpọ̀ ọdún bí ọdún mẹ́wàá sẹ́yìn fún ọdún ọ̀pọ̀lọpọ̀ ọdún ni eléyìí ti ń ṣẹlẹ̀. Then he explained so many things. Ó ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ fún mi. Praying, fasting, nothing to show for it. Àwẹ̀ àdúrà kò sí èso rere rárá. Just parabolating. Ó kàn yíra lójú kan. Evil circle. Kéèyàn máa pòyì lójú kan. Now achievement. Kò sí àṣeyọrí. Frustration. Ìdojúkọ. Stagnation and so on and so forth. Nothing. Ìdádúró sójú kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Then I have to pause. Mo wá farabalẹ̀ díẹ̀. Then God started to share his mind with me. Lẹ́yìn farabalẹ̀ yìí, Olúwa bẹ̀rẹ̀ sí ní pín ọkàn rẹ̀ pẹ̀lú mi. I said, sir, where is your daddy? Where is your father? Mo wá bi léèrè pé arákùnrin níbo ni bàbá yín wà. He has started to explain. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé. I said, your father has committed a lot of evils, a lot. He said, it is true. Ó ní lóòótọ́ ni. Mo wá sọ fún pé bàbá rẹ̀ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ibi ó ti balẹ̀ jẹ́. I now say it is true.
Money. Kiti e soro wi pe Oluwa se awon ota mi lo se Oluwa segun awon ota mi Oluwa se gba sawo moni ahan moni afi anu nikan soso. I told him that it's not a matter of God destroy my enemy, do this harm my enemy, but the only thing you need is mercy. Praise the Lord. Hallelujah. I said, God said, you just be rolling on the ground. Anytime you come here, just be rolling on the ground. And I thank God, he obeyed. He didn't say, what are you saying? I say, I am a pastor too. You are a pastor, I am a pastor. After some time, he came back again. He said, there is no change at all, no difference. I said, well, you have a battle for to fight. I said, you continue to cry for mercy until God will do what? God will hear from heaven. So, I said, I'm not the one that will do it. Then separate yourself. Live a consecrated life. Let holiness, righteous living, be your watchword in all areas. Be watchful. I said, that is the only way out. He kept on coming, and I was telling him same thing. When we started this place, he kept on coming. After some time, he will come up again and say, well, sir, there is no difference. I said, well, you should continue crying for mercy. I'm not the one that is doing it. Emi go, tell me more. She ni. Emi na ki she bi take for you. She bi take me wa na ni ma wa. Emi na she kini. Emi na ba te test. Waju. Emi na from me na umbere from anu ni kwe. Emi kolo ma she. Oni ah. After some time, to call long story short, after some time, he was discouraged. He didn't. He stopped coming. I'm just telling you this as a practical lesson. Then he brought the wife again. I said, ah! Then the wife, he had a lot of story to tell. Iyawo na ni opolopo itan lati so. Praise the Lord. Hallelujah. He stopped coming. O wa duro ko wa mo. Though I didn't know. Bo se ye pe mi o mo. Because many people come to church, I don't know whether they pray. Ni pe opolopo awon eyan ni won ma wa si ile Jesus. God wants me to know. Afi awon ti Olorun ba be ki mo nikan ni ma mo. Then I could discover the wife started coming. I said, where is daddy? I said, And I asked the wife, where is daddy? He said he's tired, that he's not coming again. Then I have to sat down the wife. I talk to her, say, oh, your husband, if you allow the devil to discourage him, well, I don't know what will happen. Anything could happen. Then I told her so many, I take time to share so many things with her. I said, eh? I said, yes. Praise the Lord. Praise the Lord. Hallelujah. Some people are doing it because they have lost interest. They want to, anyway, we are praying. They believe that I'm not serious. Praise the Lord. Hallelujah. Experience is only the best teacher. Later on, the wife told me that he came across a minister of God. The husband came across a minister of God. He went to he attended one of his services. And he shared some things with him. Funny enough, the man of God said, Ah,
church, bye bye. Do you know this church? Pastor Molewa Church. Do you know Pastor Molewa Church? Wa ni ohun l'Olorun lo fo ohun o. Is the man of God that God has used for me. Wa funi testimony. He now gave him some testimony. He now share some testimony with him. O better ke lori. It's better for you to go and see him. Olorun ti lo sibe, Olorun Olorun ti Olorun lo sibe, o ti lo sibe titi ko si. I was there before. Well. The man of God marveled and shouted. Then you have to come back again. To God be glory. After some time, I encourage him again. If I have a miss, by grace, God knows my heart. I can do anything for you. But this is what God is saying. That you need to face the battle and pray through. Prevailing prayer. Because what your father have done is terrible wickedness. And if I'm not ready to wait upon the Lord until he show mercy on you, no way. Then, thank God, he have to take the divine counsel. He kept on coming while the wife started to encourage him. And to cut long story, today, he has become a landlord. Hallelujah. Nigba ti o se mo so ko Olorun di mimo fun wi pe o ni lati sesiwaju ki o ma bere fun anu tori awon ise ibi ni baba re ti se lopolopo adupe lowo Olorun pe nipa iran lowo iyawo re nipa igbani moran iyawo re o tesiwaju lati ma wa loni o ti di onile ara re. How God did it? Bi Oluwa se se. It's still a mystery to me today. O je ijile fun mi titi di oni. Because he was rejected. Nitori pe ati ko sile. The Lord say, "Pack, pack. Hey, this, if you don't go out with this also day, this and that," then he came to me again. Hey, I said, "Lord, have mercy. Lord, have mercy." And by His grace, God hearkened to the voice of His Son, and in a miraculous way, God just did it like that. Ni ona iyanu a ri pe iran ola onile to ngbele e oni ko jade pa lo o ma pe re jade fun ni o wa to mi wa pe o ma ti ni ki jade mo wa gbo ju soke mo wa so fun olorun pe oluwa saanu fun oluwa si gbo ohun omo re o si saanu fun. Amen. Amen. Praise the Lord. Hallelujah. Let's continue. E je ka tesiwaju ninu kika. Agent of hard battles. Awon iranse ogun ti o le. Gege mo so mo pe ogun yato si ogun. Battle divas. The agent of hard battles that we need to confront and conquer is what the Bible calls bewitchment. Awon olori ogun to le ti a gbodo dojuko ki a si ki a si ri gba segun re o na ni emi awon to nse yan afose. This is a dangerous entity indeed. It has pushed people to the realm of despair and has made many weaklings in the battle of life. Iru awon emi bayi won je bi olori kukun to titi opolopo lo si ogun isale. The world is not a playground but a hot battlefield. Aye yi ki se ile ti o teju sugbon o je gbogan ogun to le. Amen. Amen. Many years ago, bi opolopo odun seyin, I said that those churches that were laughing at us because of our aggressive style of praying will soon join us. Mo so wi pe awon ijo kan wa ti won fi wa se yeye nitori awon adura kikan awon adura to ninonu ti a ngba wi pe ngba ti o ba ya awon gan na won dara po pelu wa lati ma gba ru adura be. Amen. Amen. Iriri ni iranse Olorun je so ori awon kan ngba ta won gba adura ngba kan to iru adura wele le to ngba mi o believe nu amura ton lo pa to ya. And likewise, there are some people, to God be glory, they used to see me as a probably prophet of doom, or at times some people say, "I don't understand him." Say,
When you don't go to the program, I mean, you understand the man, you know. But when they go round, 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 after a time, after 5 years, 6 years, and they come back again, say, ah. I want me to say, oh, ah. Bye, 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 bye. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Some churches at that time were filled with boys and girls between the ages of 18 and 21. Àwọn ìjọ kan wà ní àkókò náà tí wọ́n kún fún àwọn ọ̀dọ́kùnrin àti ọ̀dọ́bìnrin láti bí ọmọ ọdún 18 títí di ọmọ 20 ọdún lẹ́kan. At that age, Nílùú àkọ́kọ́ ọdún yìí. Many of them did not even know what life was all about. But as they grew older, they began to discover that life is not just about going to church and dancing and shouting, but that there are indeed battles to fight, So they jump out of those churches to where they are praying hard. Yes, ma'am. Nílùú àkókò bẹ́ẹ̀, àwọn ọ̀dọ́ báyìí tí wọ́n wà tí wọ́n jẹ́ bí ọmọ ọdún 18 sí ọmọ 20 ọdún lẹ́kan, tí ó pé òye ohun tí wọ́n òye ọjọ́ ọ̀la kò yé wọn, tí wọn ò mọ ohun tí ọ̀la máa sọ nípa wọn, nígbà tí ó ṣe tí òye tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dàgbà, wọ́n ní láti jáde kúrò nínú àwọn ìjọ tí wọ́n kàn ń lọ, tí wọ́n lọ ń jó, tí wọ́n lọ ń yọ̀, tí wọn ò mọ̀ pé ayé yìí kún fún ogun, wọ́n jáde kúrò níbẹ̀ lọ sí ibi gbọ̀ngàn àdúrà. Praise the Lord. Hallelujah. I believe you understand what the man of God is trying to say. Mo nigbagbo pe oye ohun ti ranse Olorun so ni bibai oye wa. I was a field evangelist for years. Mo je ajinrere ti o ma lo kakiri fun opopolopo odun. And with my experience with some churches. Pelu iriri mi laarin opo awon ijo. I could design some things which I can share with some people for their own benefit, for their own good. And then when they come for prayer and for counseling, I say, where do worship? They say, at this particular church. Well, please don't misunderstand me. By His grace, God knows that I have no cause to hate anybody, talk less of ministers of the gospel or churches. No, in the church of God. But this particular church, you have to relocate for certain reasons, this and this, because there are some churches where they get there, you see the, what they call it, this the youth, mainly youth, you see, and it's like when you find yourself in the disco hall up the, it, and they will be happy. I like that pastor in the church. And we enjoy the service. Why? We have not know what battle is or what life is. Won ro pe kini igbadun laye sugbon nigbati ati fe yawo to dorun tabi ati foko dorun tabi to foko tan tabi to ni yawo tan ti o si se ti ati je ole woni ah I have to leave this place. Oh, loruko Jesu iye onira. Amen. Then somebody will come back and say, hey, this and that, what did I tell you? Nigba mi, I'm not against any church nor any minister of God, but this is the hard truth. Because even Jesus himself said, ye shall know the truth, and the truth are set to free. Yes, so Lua Fran, Epe, and you mo tito, o tito yo tito yindi o minira. Nigba te yin obtain certificate. When you have a certificate. As a graduate. Gege bi en toti kawe gboye. 5 years. Odun marun. 6 years. Odun mefa. Even at 10 years. Ogba mi odun mewa. You are not be able to do anything with your certificate. Ti o ri nkan kan se pelu iwe ti o gba jade iwe eri re. And the pastor say, come on dance in our church. Ni ọsọ lọ wa pe o ya wa ma jo, wa ma jo ninu ijo wa. Se ijo lo kan. E ti e da. Ko ni the cause of me. They don't need to tell you. Maybe the next thing is for you to dance or not. Don't go just ye onira. Mo ni ye onira o. Our understanding will not be darkened.
Praise the Lord. Hallelujah. There is a vital information there. Which is very important to share with you. Sometimes ago, there is an experience of the man of God. Sometimes ago, a sister had a dream in which somebody led her to a shop where coffins were sold. They said to her, pick the one you like. And she picked a pink colored coffin. And they asked her to carry it. To carry it home. She said, it was too heavy for her to carry. So they called a man to take it home for her. At that level, she could have ordered them to enter into the coffin themselves or bind them by the power in the name of Jesus. But she had no fire. Many people are lightweight in the spirit realm. And so they cannot fight the enemies that come to molest or violate them in the dream. It is when they have been messed up that they wake up to pray. Amen. Amen. I believe you understand that what that time the man of God is trying to say. Praise the Lord. Hallelujah. You know, I come across many people. Would you believe even up to now? When I come across some people. You ought to pray. You pray it in the afternoon. When you have time. In the vigil. Vigil is very important. They say, no, I can't pray in the night. No. Say why? Kinidi. No, I have to enjoy my sleep. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Is sleep not good? After some time, come back. I saw somebody. He started to chase me with cutlass. He flitted with me. I said, that's why I woke up. I said, very well. In Jesus' name, your enemy will not hold you. Praise the Lord. Praise the Lord. Hallelujah. If Jesus Christ, God man, the Savior of the world, cannot do without praying, fasting, and vigil, then what about you? Praise the Lord. Hallelujah. Likewise, the prophet of old and the apostles. They cannot do without fasting, prayer, vigil. Because they know that this is the territory of the enemy. To di pe won mo pe ile aye yi o je gbogbon ta. Ile ota ni abi be ko. Rise on your feet. E je loro lele se yin. Our time is fast spent. Akoko wa ti lo. What I'm saying in essence is this. O ti mo so di mo na ni eleyi. Because of the because of your foundation. Nitori ipinle re. Some people don't when by his grace. Some people want to just see them like this. I'm not always. You know,
When I just look at them like this. Simba kan wo won bayi. Ah. God will just show their foundation to me. Oluwa wa sha fi won ipile won a fi han mi. Some people some foundation. I want me ipile lo mi. I will see a very big python run like this. Python. Say how did that? E jo lara pata ni ipile won. That is his our foundation. We python. Ipile eleleyi o. Some of them some people. I want me. A lot of serpents. Awon ejo, awon ejo, opolopo won. That is the foundation. Ipinle won niyan. Some people. I want me. Stone. Okuta. Some people. I want me. Strange things. I want one ajeji. I say ah. Sir, ma. Awon pe arakunrin arabirin. I need your prayer. You need prayer. Sheri, gbogbo nkan ti mo so yi. Everything that I'm saying. Funny enough, because the time I would have read everything to your hearing. So there are some people when I just see them like this, because me o fe so le nu gba mi at time I come so. Ani bo ni mama e wa. Awa some people, where's your mother? Ani ti ku ti pe ti pe. Sir, he died many years ago. Mani, do you want me to tell you whatever? Oh yeah yeah yeah. Nje o fe kin so awon kokan fun o. Them I say she and him or him, she and me so I said ah. Ma wa fi awon asiri kokan ma so fun. At times he lo to ni. At times you say it is true. Iya oloro ni. Bi awon to ma sawo to ma se pe awon eyan pe nilu yen. She's a court woman. Oloye agba ni. Ni pe gbogbo awon oloro patapata kilo se re o no tell him la koko. To pe won in those days aje awon eyan ma aje si nkan ti o da se mo puro eyin daddy. People they don't know what is not good. Ah elomi to at ma fi boss ni lu pe e mo yaya mi. Some will even be boss. Ya je ani aje ni. I don't know my mother. I don't know my mother. She's a witch. Sugba aje ti momo mi ti momo mi. But my mother's witch. O ma fi se dada fa awon eyan ni. She uses it to do good for people. To have lost you, you go if you want to travel, to she will pray for you. If you are looking for a child, she will pray for you. She aje ni. She aje to dawa. Is there any good thing to wizard? Ah. Leni iye wa yoshi. Today God will open your understanding. Money iye yoshi. I say your understanding will be opened. Ninu message yen. In that ninu oro in that message. Kani pa yewa. If I didn't mean chance. Ma ka gbogbo esi wa leti. I will read everything to our hearing. Nigba mi na. At time. E to ba gbe mi laye ni o. No. Is this only those who that give me the chance? Tele gba to ye oye mi. At times when I don't understand. Ma kan doro le ma ni bayi ni bayi ni bayi ni. I will just open up and tell them everything. Opolopo igbele mi a fe wa fo opolopo amu mi. Nigba mi. At times some people will come, they want to come and arrest me. Elomi na lo so fun awon to joga mi. Some people will go and tell and inform those my master, those who that senior me. Wa be si bu mi. They begin to mock me. Koye mi ngba yen mi o di because I don't understand what is happening. But now bani se o fe kin so kin se ta ti mo ri. Do you want me to tell you what I see? O fe abi o fe I don't okay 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 ma wa share some things. If she tell me that I should go ahead, then I will share some things with her or him. Praise the Lord. Hallelujah. I thank God this man is a great is a learning person, is a learning man. Mo dupe lowo Olorun fun iranse Olorun. Wi pe eni ti a ka oro re yi o je eni ti o mowe ti o gbaju gbaja. Praise the Lord. Hallelujah. Just awon nkan ti mo ti ma nso. What I normally tell you. Se iya je o le biyan ki wo na ma faragba. There's no how a witch be give back to you and you not pass through one or two things. Praise the Lord. Hallelujah. There is no way. Ko si that a witch we give back to Shire and just Shire not share from that demonic spirit. Ko si bi aje tabi elemi okun se le bi omo kan ti awon na ni faragba ninu egun emi re. Quote me anywhere. Praise the Lord. Hallelujah. And that's where some people idilele ti awon eyan mi when they come to a place like this. Nigba ti won ba wa sibi iru pe joko bayi. Pray. Agbadura pa lati gbadura. After praying maybe a year or two. Bi odun kan tabi meji. Even some 6 months. Awon mi osu mefa. Ko si nkan nu church yen. There's nothing in that church. I want to look for another place. Mo jeje kin tu tesi waju lo sibo mi. Won o mo pe ogun to nja won. They don't know that the battle that is confronting them. Afi anu Olorun nikan lo le se. It's only with the mercy of God that can do it. It will go to they begin to find fault. Igba mi wa se ko abere si ma wa sise. Ani mo ba ti dodo pastor. Anytime I get to the pastor's place. Ko se ni fe attend si mi. You no want to attend to me. Amu de so mo pe mi o lowo. And I told him that I don't have money. Boya tori awon to de n fun lowo nsin lo ngba. He only pray for those who that give him money. Kilo wa nse yen. What is happening? O tun dana moran.
is committing crime. Kí ni mo fẹ́ fowó ẹ ṣe? I don't need your money. Tó bá fẹ́ ṣèfẹ́ Ọlọ́run. If you are not ready to do the will of God. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Testimony ti mo fun wa lẹ́ẹ̀kan yẹn. Ẹ̀rí, the testimony that I gave to you. It's a true testimony. Ó jẹ́ ẹ̀rí tòótọ́. And I have no cause to be boast of it. Mi ò sì ní èrèdí láti máa fi yangàn. Because I'm not the one that has done it. Torí pé èmi kọ́ ni ẹni náà tí ó ṣe é. I'm just sharing this testimony with you to let you know that you have a battle to fight and he is ready if you are prepared. Mo sọ eléyìí fún wa láti mọ̀ wípé a ní ogun láti dojúkọ Ọlọ́run gan, ó sì ṣetán tí àwa náà bá ṣetán. This month, ni oṣù yìí, he has promised, ó ti ṣe ìlérí, to fight our battle on our behalf, láti ja ogun wa fún wa, and to set us free from every yoke of bondage, láti tú wa sílẹ̀ lọ́wọ́ gbogbo àjàgà ìdè. He said, ó wí pé, it is his will, ìfẹ́ òun ni, that this month, wípé oṣù yìí, we should move forward, pé kí a tẹ̀síwájú, we should make progress, kí a ṣe àṣeyọrí, that enough of stagnation and non-achievement. Wípé ó tó gẹ́ ìdádúró ojú kan àti aláṣeyọrí ó tó gẹ́. But are you ready? Ǹjẹ́ o ṣetán bí? Tell the Lord that you are ready. Sọ fún Ọlọ́run kó ṣetán. Ọwọ́ ẹ̀ ló dẹ̀ kù sí báyọ̀. It's left for you right now. The boy is in your course, left for you. Ó kù sí ẹ lọ́wọ́ báyìí. You have to decide today. O gbọ́dọ̀ jà. Whether you are ready to fight. Bóyá o ṣetán láti jà. To pray through or not. Bóyá o ṣetán láti làlúyọ tàbí òfẹ́. Bẹ́ẹ̀ni. If you are ready to pray through, tell him. If you are not ready, just tell him, say, well, I will come back next time or next year. Tí o bá ṣetán láti làlúyọ sọ fún, tí o bá sì ṣetán sọ fún wípé wàá padà wá ní ọdún tó ń bọ̀. The boy is in your court. Ọwọ́ rẹ ló kù sí báyìí. I can't force you against your will. Èmi ò lè kàn nípa yàtọ̀ sí ìfẹ́ rẹ. Pray hard, pray hard, pray hard. Ẹ gbàdúrà kíkan kíkan. Aggressive prayer. Àdúrà kíkan kíkan. Pray aggressive prayer. Ẹ gbàdúrà kíkan kíkan. The only language the devil understands is violence. Ohun kan náà tí èṣù gbọ́ òun náà ni nǹkan tí ọ̀rọ̀ tí ó le. The only language the devil understand is violence, violence. Ọ̀rọ̀ kan náà tí èṣù gbọ́ òun náà ni ọ̀rọ̀ tí ó le. This is not a gentleman prayer, please. Kì í ṣàdúrà gbọ́ tó gbọ̀jà yẹyẹ. This is not a gentleman prayer. Kì í ṣàdúrà ẹni tó jẹ́ ẹni tó ẹni ìlọ́wọ́wọ́. Gentleman prayer ò lè lé mi èṣù jáde, kò lè lé mi àjẹ́ jáde, kò lè lé mi èṣù ẹ̀mí èmèrè jáde, no. Gentleman prayer cannot send out wishes spirit or familiar spirit cannot send it out. I'm telling you the truth. Mo sọ ti sọ̀rọ̀ fún ọ. That is the hard truth. Òtítọ́ ọ̀rọ̀ tí ó lé lélẹ́yìí. That is the hard truth. Òtítọ́ ọ̀rọ̀ tí ó lé lélẹ́yìí. Orúkọ sírìkọ sórúkọ sírìkọ sí bàkàbà. Yéreke púrì kà sáyéríkọ sókò bà sídàbà. Yéreke púrì kà sírìkà hórìkà pórìkà sídàbà. Rẹ púrì kà sírìkà hórìkà sídàbà. Yéreke púrì kà sírìkà sídàbà. Rẹ púrì kà pórìkà sírìkà sídàbà. Yéreke púrì kà sírìkà sídàbà. Púrì kà sírìkà hórìkà pórìkà sídàbà. Yéreke púrì kà sáyéríkà hórìkà sídàbà. Yéreke púrì kà the boy is in your court. The boy is in your court. Àwọ̀ rẹ ló kù sí. The boy is in your court. Àwọ̀ rẹ ló kù sí báyìí. Rakore ka siri ko sokoro ka sidaba. Rakore ka siri ko sokoro ka sidaba. Yéreke púrì ka siri ka sidaba. Yéreke púrì ka siri ka sidaba. Yéreke púrì ka siri ka sidaba. Rakore ka siri ka sidaba. Yéreke púrì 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 ka siri ka sidaba. Púrì ka siri ka siri ka sidaba. Púrì ka siri ka sidaba. Rẹ púrì ka siri ka sidaba. Púrì ka siri ka sidaba. Rẹ púrì ka siri ka sidaba. Yéreke púrì ka siri ka sidaba. Rẹ púrì ka siri ka sidaba. Rẹ púrì ka sáyéríkà sidaba.
Ereke puri kasiri kasidaba. Re puri kasiri kasidaba. The boy is in your court. The boy is in your court. The boy is in your court.